Balógun Aroni ó bá rọra ṣe kò lè tẹ̀lé ìfẹ́ o. Balógun Aroni ó bá rọra ṣe kò lè tẹ̀lé ìfẹ́ o. Balógun Aroni. Balógun Aroni dòrùn ó gbóná jẹ́njẹ́ yó. Wo ẹ máa múra lẹ̀ sinimá ìbá dẹ́dẹ́. Balógun Aroni ó pè baálẹ̀ lẹ́jọ́ ó dájọ́ ìjà. Bá ti jáde kẹ́ ẹ máa rà á o. Ìyá mi ò sọ̀rọ̀ ìyá ẹ má jẹ́ sùn lókun. Ìyá mi àṣà kẹ́ o. Ìyá mi àbẹ̀bí ẹ má jẹ́ jù sọ́bì olùbí. Ìyá mi ọmọge ọ̀gbọ̀dọ̀ tá a dáná sun tó kọjú òdèrú o. Àṣebárẹ́ mọ̀ ṣe bájà ẹyẹ ńlá ẹyẹ bàgẹ̀bàgẹ̀. Yèyé mi ní malẹ̀ tó máa wù. Yèyé mi ní malẹ̀ tó mòrò tí gbé ní. Ẹ̀yin ayé mo wá o. Ìwúre yìí mo fẹ́ o. Láwo oríwo dìwo. Àmì àbẹ̀bí ẹ má jẹ́ jù sọ́bì olùbí. Ìyá mi ọmọge ọ̀gbọ̀dọ̀ tá a dáná sun tó kọjú òdèrú o. Àṣebárẹ́ mọ̀ ṣe bájà ẹyẹ ńlá ẹyẹ bàgẹ̀bàgẹ̀. Yèyé mi ní malẹ̀ tó máa wù. Yèyé mi ní malẹ̀ tó mòrò tí gbé ní. Ẹ̀yin ayé mo wá o. Ìwúre yìí mo fẹ́ o. Láwo oríwo dìwo. Ọmọ yìí ti dé yeye ọmọ òní gbọ́kú ọmọ rẹ̀ kó mọ́ tàbí rẹ̀. Lásìkò tí òun sì ṣẹ̀ṣẹ̀ ìjọ yìí tó yẹ kó ní òun sì ṣàfẹ́rẹ́ sáré nítorí ògbẹ́ òun pa ọmọ burúkú èrè tó ń bọ̀ yìí. wúrà a ní ọ̀wá ní lójoojúmọ́ láti ẹ̀mọ́ bọ́ sọ̀rọ̀ tó ní gbọ́ kọ́kọ́ wá ní ìná ìwọ wá ní ìná. Adékúnlé tí ò sí kí ló ṣẹlẹ̀. sáwà wúrà Adékúnlé. ìwọ nìkan náà mọ kọjá gbogbo àdúgbò yìí tí gbogbo èèyàn ó sì mọ òwòrán àkọ́kọ́ kọ gan gbogbo ọkùnrin àdúgbò yìí ni wọ́n ń dààmú nítorí rẹ̀ tó o ti rí wípé mo nífẹ̀ẹ́ rẹ̀ ni ìfẹ́ rẹ̀ ń gbé mi lọ́kàn ẹ̀yin wúrà. Adékúnlé wo òun ò ráàyè ẹjọ́ ìyá mi ló rán mi sẹ́ni tó bá fẹ́ sọ ni kò sọ. wúrà wà ń bí. má fọwọ́ kàn mí ó jẹ́. àní mo nífẹ̀ẹ́ rẹ̀ ni ó sálẹ̀ yìí wọ́n mọ̀ wípé mo nífẹ̀ẹ́ rẹ̀ gbogbo àdúgbò yìí gbogbo tágbó bá ti ń kọjá lọ tó bá ti ń kọjá bọ̀ làwọn ọkùnrin àdúgbò yìí mọ̀ ń sọ̀rọ̀ rẹ̀ èmi sì ti ní mo sì ti fẹ́ fi ọ́ ṣaya ti pẹ́ wọnú ilé mi o ìwọ ló fẹ́ gbé bẹ́ẹ̀ o gbogbo ń tọ́lọ́ ń ṣe fún ọlọ́mọ láyé mi ló fẹ́ bí fún wúrà dákùnsẹ̀ àánú mi. Dékúnlé ẹnu ẹ dùn tó sọ wípé gbogbo àwọn ọmọ gàbà yìí náà ló mọ lé kiri àbúrò pé bóyá ń gbọ́ ni. bí wọn ò sì sọnù. àti ẹ̀tún sọ pé o ti níyàwó ńlé. ìyàwó agbọ́rọ̀ yìí bí wọ́n ṣe ń sọ̀hún bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ ọ́ sọ lójoojúmọ́ nítorí wọ́n ti mọ̀ wípé ohun tó wà lọ́kàn mi ó dáa sí ọ ni o wọ́n ti mọ̀ pé ó ṣe mí láǹfààní ó ń ṣe ọ láǹfààní ni o wọ́n sì ti mọ̀ pé mo fẹ́ fẹ́ ọ wọlé mi ló yẹ kí wọ́n mọ̀ sọ̀sọ́kúsọ bá wọn fẹ́ báyé rẹ jẹ́ ni mo gbà fún wọn o. Dékúnlé ó sì dán lójú pò tí níyàwó ni. ṣé mo jọ orí mi ni ṣé mo jọ ẹni tó ti níyàwó rí òun lójú mi. àwájú orí tó sàdán lójú ní tí mo mọ̀ ní wípé tó dán lójú pò tí níyàwó ni Dékúnlé ó dán lójú Dékúnlé. ó yá dákẹ́ dùn ọ gbọ́rọ̀ yìí sórí mo fi lẹ̀ ìbúra mo tún wá fi kókó ìbúra wo ìníyàwó kankan ìwọ ni mo fẹ́ fẹ́ ìwọ gangan ni mo fẹ́ fẹ́. ó dáa o mo ti gbọ́ o mo sì ti gbà ṣùgbọ́n tó wà bẹ́ẹ̀ ni wípé èmi lè ṣaya lọ́ọ̀dẹ̀ rẹ o Dékúnlé gbọ́ dáadáa èmi lè ṣaya lọ́ọ̀dẹ̀ rẹ o Dékúnlé jámilé tinú rẹ èmi lè ṣaya lọ́ọ̀dẹ̀ rẹ o. ọkàn mi sì balẹ̀ wọ̀ pọ́fẹ́ mi inú mi ti dùn ọkàn mi ti balẹ̀ ara mi sì wálẹ̀ wọ̀ wá wo kinní kan o
sórí ẹ̀kúrọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ń gbé lọ lẹ́lẹ́rọ ó ti gbẹ tí má ti gbé lọ́dọ̀ ẹlẹ́rọ tán bá ti ṣe tán gbogbo owó tí má gbà yín kankan náà lé ọ lórí náà kí gbogbo èèyàn àdúgbò ìkáwọ́ kọ́ rí wípé èmi Dékúnlé o èmi mo tó ọgbélé ìwọ ti dé o ti wá kúnlé èmi mo ti fẹ́ ọ́ ṣàyànú ìwọ kọ́kọ́ gbọ́rọ̀ ìwọ súnmọ́ mi náà kọ́kọ́ súnmọ́ mi tí ẹ̀ súnmọ́ mi. wo bẹ́ẹ̀ máa pàdé bó bá dọjọ́ rọ̀. àṣebàrẹ̀ má ṣe bàjá ẹyẹ ńlá ẹyẹ bàgẹ́bàgẹ́ yẹyẹ mi ní malẹ̀ tó máa wù yẹyẹ mi ní malẹ̀ tó mòrò tí gbẹ̀yìn ẹ̀yìn ayé mo wá o. lọ́mọ tí mo ní ọba ń tọ́jú sídìí àrò kó máa ń gbé mi kaná kí n tó dé ẹ gbà mí ara mi kalẹ̀ wọ́n wá tọ́jú sídìí àrò tán mẹ́rẹ́ lọ. ṣé ìwà tòkòtẹ́ tí ìwà tún lọ rè máa dáná ni tí mo pẹ́ bí n bá dé kí n lè bóúnjẹ nu lé irú àwọn ọmọ wo la tiẹ̀ wá ń bí irú àkókò yìí gan-an láwọn ọmọ wo la ń bí irú àkókò irú àwọn ọmọ wo la ń bí náà a sì pé ikú ọmọ là ń kú ẹ̀yìn wo bó ṣe togi tẹ wàá wo bó ṣe togi gan ṣé bá ṣe ń togi ìdí àrò rè ṣé bá ṣe ń togi rè lẹ́dùá òbí ṣe togi ṣégi eléyìí ò ní domi tá a bá gbé kaná ṣé ò ní dànù ni ṣé bá ṣe ń togi rè ẹ̀yìn ẹyẹ wo tún nù ìwọ ẹyẹ ẹgbẹ́ Elédùmarè ni wọ́n bá owó ṣe ń lọ ẹyin bá bá lọ ò ní dé àlọ́ rámírámí láàrin ẹnìkan ìrábọ̀ rẹ̀ ọ̀ ní bọ̀ bó ti ń lọ òun ní sì wàá ní sí o látàrí mi ká yẹ ọ̀ ní bọ̀ wọ́n mọ̀ ẹ̀ ètò a máa tún kọ́ náà jọba yìí. arábìnrin ilé o ṣàlàáfíà dẹ̀ wá níwájú Ọlọ́run alààyè wọn mi sí ní tí mi bá dẹ̀ jíṣẹ́ ajẹ́pàdà fèmí náà ní yẹ kí n pè ní padà. bóyá ẹ̀gbọ́n yín ni ọkùnrin àbí kó jí àbúrò yín ẹ bá mi kìlọ̀ fún un tó bá níbi tó ti ń gbọ́ kẹ́ bá mi bá sọ́ńbẹ̀ kó gbọ́ wípé kò gbọdọ̀ níyàwó méjì tó bá lọ níyàwó méjì ikú ni o kì í ṣe àrùn ṣẹ́gbọ̀n kan tí mo sọ fún yín ṣá tó bá lóun fẹ́ gbìyànjú láti ní ìyàwó méjì ẹni mo sọ wípé ikú ni kì í ṣàrùn tó bá létí tó fi ń gbọ́ kó gbọ́ o àlàáfíà. ẹ ṣeun Ọlọ́run ṣàgbára yín dọ̀tún ẹ ṣeun o. àṣebàrẹ̀ má ṣe bàjá ẹyẹ ńlá ẹyẹ bàgẹ́bàgẹ́. àní tí má sì ti ń ronú rẹ báyìí ọkàn mi sì máa balẹ̀ torí rẹ bí mo ṣe ṣiṣẹ́ díẹ̀ lóko bí mo ṣe ránṣẹ́ sí ọdún sí ló ń bọ̀ mo wá wò pé n tí yóò múnú rẹ dùn orí ìbẹ́pẹ. Dékúnlé èmi nu. ìgbín rẹ sì tẹnu mọ́ jù àfi gbóògùn àbígbà tí mo sì fẹ́ ọ. o sì ní ìfẹ́ mi gbogbo ohun tí mo ní. dákun ìjọ ló tiẹ̀ ti wá kábẹ́pẹ́ ilé rà. torí rẹ mo ṣe lọ ka lónìí mo ṣe ka báyìí. orí ẹ mọ̀ fi ìfẹ́ yìí hàn. èmi ń jẹ́ kí o gbọ́kùnrin àdúgbò yìí mọ̀ yìí pé o ò sì rìn ọwọ́ mi tó o sì bọ́ sí ọwọ́ rẹ ni. lóòótọ́. ayé máa wòran. àní sórí inú mi àti máa dùn sí máa ti rí ọlẹ́gbẹ̀ẹ́ mi sórí bó ti wá wáyé nǹkan mi balẹ̀ sórí kí ni tí mo fẹ́ fún ọ yìí ọmọ yìí pé. Dékúnlé. gbàyè ìfi sí ọ lọ́wọ́ ẹnu rẹ ní ìfi sí kọ́kọ́ gbà sẹ́nu kọ́kọ́ ya ẹnu ni o ti jẹ́. ká má parọ́ ìbẹ́pẹ ìdùn. dákun bó ló ti rí ìbẹ́pẹ ìgàn. torí rẹ mo ṣe lọ ka lónìí mo ṣe ka báyìí. torí bẹ́pẹ tó ló dùn alẹ́ mi tí mo ní bẹ́pẹ mo wá dùn ju bẹ́pẹ ọ̀hún lọ. ẹnu lọ níbi tàkàrà sẹ́mi. ẹ̀mí bá ti ń bá débẹ̀ ọmọ torí lè. ń bolẹ̀ ń dé o. Yorùbá yìí yóò ti fẹ́ máa sọ̀rọ̀ àná di bá mi mọ́ ní ọjọ́ rẹ̀. kìnìún kan. kẹ́ni. nígbà tí mo jí lóra láàárọ̀ ẹ̀yìn yìí ó wá ń ro mí bẹ́yìn yìí ṣe wá ń ro mí mo wá wò pé kí ni ta ni ó ṣe oníṣègùn tí ó bà mí sí ẹ̀yìn ló jẹ́ ìrànmọ́ sí ọ
torí tó bá ti wá bá mi sẹ́yìn yìí ajé èso ara wa ń bí. èso kí ni yorùbá rẹ ò fẹ́ yé mi mọ́ báyìí o. mo dára rẹ láàmú bàbá ti ṣe ara mi sì yàgbá wọn. Dẹ́kunlé farabalẹ̀. èso ara wa ara mi wà lọ́nà. èmi ò tí ì jábàálẹ̀ o. mo ti wà lọ́mọbìnrin o. sálábàálẹ̀ tó sọ olóyè nífẹ̀ẹ́ rẹ̀ abalẹ̀hùn kò sí ní dùn ọkọ máa wo kò ní dùn ọ. sórí ń ìjábàálẹ̀ odidi mo wà lọ́mọbìnrin ṣùgbọ́n inú ibi sórí ibi tá a tiẹ̀ ti wá ń gba fẹ́fẹ́ yìí náà bóyá jẹ́ àmọ́ lọ lé èmi ò lè jẹ́ kéèyàn jábàálẹ̀ tèmi sórí irú pọ̀ bí. sórí bíi fáwọn èèyàn ò ní máa kọjá náà báyìí. ẹsẹ̀ tí ń rin bí yóò pọ̀ èmi rẹ nìkan ni kò sẹ́ni tí ó wà kò sẹ́ni tó ń bọ̀ tó wá rí ní tàṣẹ ni wípé sórí ní tàbá ti ṣe ń bì tí n bá ní rìn láti bí ìdèrè mo lè kú o inú rẹ ò sì ní dùn kí n kú o. o lè kú wo èmi ò lè gbà kó gba balẹ̀ tèmi ní ìyẹn o a ní wọn ò lè gbà kó jámọ̀ relé jámọ̀ lọ lédékúnlé. àlẹ́yìn ń dùn mí sẹ́yìn wọ́wọ́wọ́ wo Dékúnlé já lọ lé. sórí ní tàṣẹ ni pé tó tá bá ti ṣe tìbí a lọ sí ìkúnlé ibi kò sí tí ó ṣe ó ani wọ́n mú yìí wá ani kò sí tí ó ṣe. adé òní jẹ́ lọ́lé jẹ́ lọ́lé. àṣebàrẹ̀ mọ̀ ṣe bàjá ẹyẹ láyé bàgẹ́bàgẹ́ yẹyẹ mi ní malẹ̀ tó máa wù yẹyẹ mi ní malẹ̀ tó mọ̀rọ̀ ní kẹ́ni. yàrá mọ́sẹ̀ yìí kó tó di wípé àjàwọ̀ wà bá mi yà ẹ̀ tí bá fẹ́ débì kan. ìlà o àtàwọn kan bọ́tò. ẹ lẹ́ o ẹ kú ìrìn ẹ lẹ́ o ẹ dákun mọ́ bọ̀ ẹ lẹ́ o ẹ máa wọlé ẹ dákun iṣẹ́ ẹ fẹ́ gbéṣẹ́ fún wa ni. iṣẹ́ bíi tìbò mẹ́bí ìwọ ló pé mò ń lọ n ò ní padà mo sì wá ní wí fún ọ pé mo ti padà dé o nǹkan bá wá fẹ́ ṣe sí. ẹ dákun ń lérò yìí pé èmi àtẹnìkan kan jọ sọ̀rọ̀ ẹgbẹ́ àtijọ́ lọ́rọ̀ kan tá a jọ sọ lérí pé tẹ́ ẹ bá lọ ẹ̀yìn ẹ̀ ní dé n ò bá ẹnikẹ́ni sọ̀rọ̀. a lè dá mọ jẹ́jẹ́ ẹyẹ tẹ́yẹ tí ń lọ lánàá tí ń lọ pàdé rẹ̀ mẹ́bẹ́ mi lẹyẹ tí mò ń lọ pàdé mi n ò sì gbọ́n o bẹ́ẹ̀ ni n ò fara kan o tọ́ pé n ò lọ n ò ní padà mo wá wí fún ọ báyìí pé mo ti padà dé o. ìwọ lẹyẹ tó kọjá wájú ilé mi tí ń dún sí o nígbà tí ìgbà ẹlẹyẹ bá wọ́n dé ọgbẹ́nu rẹ lọ́wọ́ panu rẹ mọ́ àwọn wo ní dún sí o àbọ̀ fẹ́ kankan sí o onú rẹ ni. lémi náà bẹ́ẹ̀ni èmi náà kún bí kan mọ kún bí kan ìkéré labẹ́rẹ́ ìkéré o kì í ṣe bíbí fàdí ẹ̀ kí ló fi bíbẹ̀ náà ta ni ó gan. ó yẹ pàtó ọwọ́ rẹ kọjá yìí. sẹ́ẹ̀dì náà. bẹ́ẹ̀ni mo fẹ́ rí ọ mo fẹ́ máa bí ọ tó mo fẹ́ máa bí ọ kù sí pàtó ọwọ́ rẹ kọjá yìí. ọ̀dà kò burú wọ́n sì fira mi hàn. Ṣakí ló lóró Àwùjalẹ̀ ló lẹ́gbẹ̀ẹ́ Ìjẹ̀bú ló láṣẹ àti Ṣakí àtọ̀rọ̀ àtàwùjalẹ̀ àtẹ̀gbẹ̀ ọmọ ìyá ṣe ni wọ́n ṣe. ọlọ́mọ àtòbòjọ́rọ́ ọlọ́mọ àtòbòjẹ̀rẹ̀ wọ́n ní ká má dòró ẹlẹ́dòró wọ́n ní ẹ má kóso láì lóró ẹ kóso kòróró ẹ fapadà ẹ fẹsẹ̀ dá ẹ fi gbogbo ara dá gbadigbadi ẹ ránṣẹ́ sí òdì méjì kó wá gbẹ̀yìn òdì méjì ní kí ni ṣe kí ni ìmùlẹ̀ ẹ lájọ́ ọ̀gbọ́dọ̀ jò sófì ẹ ẹlẹ́yẹ tó bá gbójú tó bá gbéjà tó tẹ̀ sófì ẹ àìgbéjú. dágbàdà àìgbérí odó pẹ̀tẹ́ odó àìgbórí ọlọ́pẹ̀tẹ́ ọlọ àwọn àgbààgbà ìlú wọn ìdáríjọpọ̀ ká pàṣẹ kó ṣe wọ́n èmi ni àtàjọ́gàn. ọ̀tẹ́rẹ́ lomi ẹlẹ́yẹ gbẹ̀dúgbẹ̀dú lomi òṣàwùjì dífá fún ọ̀ṣà aláṣọ rẹ̀ màgbọ́ lọ́jọ́ tó fomi rẹ̀ lẹ̀ tó lè pẹ́mi wọn yàmí ẹlẹ́yẹ ọ̀gbẹ́gbẹ́ la wọlé alára àgbàyàgìrì wọn lóde ìjẹrò ọkùnrin yàgìrì náà dé lókun wọn ní ọbọrí orí pa wọn ní ọbọ lẹ́lu wọn ní ọbọ olúbàbọ̀ ti bọ̀ bàbá ẹbọ wọn ní bàbá òun lé gúgúndé ó ní ìyá òun lòṣà ní gbà bẹ́ẹ̀. irọ́ ó ṣe wọ̀ ẹ̀yin ìyá mi ò sáré mọ́ fíà àfijú ẹlẹ́yẹ tí mo lágbádá àfijú àdàbà tí jẹ láwùjọ àwọn àṣà mo dé o ó yá ẹyà rẹ kó símúlù rẹ. èjì ògbèrè ọ̀sáré ẹ̀yin ìyá mi ẹlẹ́yẹ o ó yẹ wá parapọ̀ gbogbo ohun tí ń bẹ lára rẹ kó dùn ún lọ́la. ó ṣe wọ̀ irọ́ ẹ̀yin ìyá mi ò sáré mọ́ fíà àfijú ẹlẹ́yẹ tí mo lágbádá àfijú àdàbà tí jẹ láwùjọ àṣà. ó ṣe wọ̀ irọ́
irọ́ ilé koko tàgé ìràwé ìdájọ́ ilẹ̀ tó sùn iyún ni kò kú bì kan iyún náà ò lè ó sọ́jọ́ ọkù rẹ̀ wájú ni tí ọkù rẹ̀ ń bẹ wájú bó ṣe wù kájá pẹ́ tó láyé rẹ̀ ògún ní í ṣe àyìn èmi ní pa ọ́. látàárọ̀ kí lọmọdé yìí wá gan-an látàárọ̀. wà á gan dàbí ó ti ń sún yín bọ̀ gan-an látàárọ̀. wúrà kí ló dé kí lára károdò àsùn kí lára ilé fẹ́ mú un lómi bó o ní sálàáfíà ni mo tiẹ̀ ti wá rán ọmọ pè ọ́ lẹ́ẹ̀kínní. mo ti ránṣẹ́ lẹ́ẹ̀kejì lẹ́ẹ̀kẹta tó ṣe mo ṣe ẹ̀rán ló ṣe ẹ̀ dé yìí. wo Dékúnlé ìyá mi ló rán mi sẹ̀mí gun òfẹ́ wá ni mo fi ní kí n já wa sọ́dọ̀ rẹ. bó wàá ní sálàáfíà dákun Dékúnlé alọ́rọ̀ o. ṣé o sì yọnu. wo kó mọ̀ bá sí ni torí ń bọ̀ àmọ́ ládẹ́ẹ̀dẹ̀. dákun ìpàdé ìdígí ti wá sú èmi o ijó ló fẹ́ mú mi lọlé gẹ́gẹ́ bí aya. ilé igi sórí ibi tá a ti bẹ̀rẹ̀ fẹ́ wa lábẹ́ igi òróǹbó lábẹ́ igi ọsàn lábẹ́ igi obì lábẹ́ igi kòkó a máa múfẹ́ lọ wájú ni. pékélé arúgbó jẹ gbèsè. Dékúnlé ṣé níjọ́ kìíní àná tó bá mi sọ̀rọ̀ ọ̀fẹ́ ṣé n tó sọ fún mi nu. Dékúnlé òní ni ó délé rẹ gẹ́gẹ́ bí aya o. èmi bá wo ní sùúrù tó bá ti dọ́lọ́rọ̀ kìíní èmi lọkùnrin mi ní pàṣẹ fún ọ èmi mọ̀ gbàgbà tó tó àsìkò tó yẹ kí n mú ọ lọ lé jẹ́ ká máa bẹ̀rẹ̀ ẹ̀fẹ́ wa jẹ́ ká sì mọ̀ ṣe ẹ̀rọ ọ̀fẹ́ wa lọ ń bí. sọ wá dìgbà tọ́jọ́ bá lọ tán tó jọ orí bá kúrò lórí mi kó tó mú mi délé ni. ọjọ́ wo àmọ́ ọkùnrin níbẹ̀ nínú ìlú ìtàn fẹ́fẹ́ mi tí mo sọ wípé n ò gbọ́ sọ mọ̀ pé mo sì kìlọ̀ fún ọ. sọ padà lọ fẹ́ wọn. gbogbo tó tiẹ̀ sọ Yorùbá mi ó yẹ ń lọ padà fi ọ ó yẹ ń lọ padà fún ìgbà tó gbàgbà lé lára mi tán Dékúnlé mò ń lọlé rẹ. lọ́rọ̀ lé o ò lè lọlé o ìyàwó ń bẹ ń lé ọmọ ń bẹ ń lé ìlé o ò lè lọ lé jàre. kí ló wí. má bínú. kò ní fẹ́ ṣe é ṣe o. Dékúnlé. kò ní fẹ́ ṣe é ṣe o. wo Dékúnlé ẹ wo ó ti sú èmi o òní ló mẹ́mi lọ sílé gẹ́gẹ́ bí aya torí wípé n tó sọ fún mi ni wípé ìwọ mú mi lọ sílé ó fi mí hàn àwọn ẹbí rẹ òní lónìí náà sì ló mú mi délé ológun ìyàwó ò bá lọ́gbọ̀n kó sá ti mẹ́mi délé òní níjẹ́. ṣebí mi lọkùnrin ṣebọ́kùnrin náà ni yóò mọ̀ pàṣẹ èyí mọ̀ màá tó tẹ́ mi lọ́rùn láti mú ọ lọlé o àní lásìkò tá a wà yìí orí mi ò gbéyàwó méjì o orí mi ò gbéyàwó méjì o orí mi ò gbéyàwó méjì tó bá ti jẹ́ pé eré ìfẹ́ tèmi rẹ fẹ́ ṣe kò lè kọjá bíi tó bá ti mọ̀ pé ọ̀fẹ́ kó dúró ní ọ̀fẹ́ kó kọjá ààbò mi ìṣe o. èmi ò wà délé rẹ o. o lè lọ o. tí ẹ ló sọ ń wò délé rẹ. èmi lálàsẹ ọ̀rọ̀ àwa méjèèjì. Dékúnlé òní ìyàwó lé rẹ mo fẹ́ jẹ́ mo fẹ́ lọ jáya lẹ́dẹ̀ rẹ ni. ìyá wa gbọ́rọ̀ yìí nínú kó o gbọ́rọ̀ mi tàbí kó o ṣe fẹ́nu rẹ̀ àkọ́kọ́ ń bẹ̀ òní gbé èmi rẹ̀ àní lè jọ lọ lé torí ìmọ̀ ẹni tí ì fi sọ fún lé o ìsìn lè fẹ́yàwó méjì orí mi ò gbé agbára mi ò gbé ẹ̀mí mi ò gbé kódà mo ti ń pẹ́ jù. abẹ́ mọ gbọ́ kàtìkàtì dìgbòrò ẹnu ìwọ máa inú tó fi sọ fáyé ẹnu wo ló yáǹgbà tó fi sọ fẹ́mi wípé o fẹ́ fẹ́ mi sílé gẹ́gẹ́ bí aya ẹnu tó fi sọ náà ló yà padà tó fi lọ sọ fáwọn ìyàwó nílé ní sọ kó jájọ lọ. ó ti débi tá a ti máa sọ̀rọ̀ burúkú síra wa ká máa sọ o ó ti débi tí ó ti máa sọ̀rọ̀ sí mi mo ti fẹ́ ọ náà ni. Dékúnlé Dékúnlé Dékúnlé. mo ní o má pè mí má kí ni ṣé o sì lára rẹ mo ní o má pè mí mọ́. Dékúnlé ṣe bójú ṣe rí rè. ọ̀rọ̀ rẹ ti fẹ́ ní wàhálà nu ó ti fẹ́ kí láìsí rẹ báwo. ọbẹ̀ láìsí rẹ mo ní ìsèmọ́ mo ní ìsèmọ́ mo jẹ láìsí rẹ o ẹ lọ́wọ́ ẹnu mi sọ má rẹ̀ dẹ irú rẹ̀ wá pọ̀fọ̀ ó ń pọ̀fọ̀ ẹ kánákáná tèmi náà mọ̀ ẹ̀gà irú rẹ̀ ń pọ̀fọ̀ lẹ́nu rẹ̀ sí mi ìsèmọ́ nù. Dékúnlé mo ti wọ ní ìdíje àgbálùmọ̀ lẹ́ẹ̀kúlé wọn ò rí ọmọ tó ti pè yín mọ̀ pé inú ìyẹ̀wò ń bì ló wa èmi ló ṣe ọ́. Dékúnlé ó mọ̀ pé òní àwọn ọmọ ta ní ká wá bá wa nídìí odò kódà wọn ti débẹ̀ torí ẹ̀ ni mo ṣe sáré wá pé ká tètè jọ máa lọ èmi ló ṣe ọ́ o ti à ń di bá Dékúnlé kí ló ṣe ọ́. mo ṣe bá nù kò yé mi náà. ó bá kí ni Dékúnlé má fi ọ̀rọ̀ àwàdà ṣe yẹ̀yẹ́ o ó mọ̀ pé nǹkan tí ì ń fẹ́ nu
nítorí tó bá ti fẹ́ lọ bìkan báyìí bó ṣe máa ṣe nu níjọ́ kìíní àná náà tá náà fẹ́ lọ oko ṣé o mọ̀ pé bó ṣe díbẹ́nu tó lo jábọ́ látòrí igi o tún ti ṣe lé báyìí èmi ló dì sí. Dẹ́kunlé kí ni màá jò tọ̀ Dẹ́kunlé dẹ́kun bó ló ti kó ibo ló ti rí. bí mo ṣe bá nù. ibo ti kó. mi máa wò mí rẹ̀ mi ìyá mi ti sáré àbúrò mi ti sáré máa wò mí rẹ̀. Dẹ́kunlé jọ níbo ti kó ilé iná. yé mi. ìyá mi ńkọ́. wọ́n ti torí mi jáde lọ. kí láwọn ṣe báyìí ṣé pé ẹni ọ̀rẹ́ mi tún ti fẹnu kọ báyìí Ọlọ́run máa ṣàánú mi báyìí o. ó dáa Dẹ́kunlé ó mọ nǹkan tí ó ṣẹlẹ̀ báyìí ìwọ jẹ́ kí mi lọ yọdún sáwọn ọmọ létí odò tó náà ti wà ń bẹ̀ tèmi bá ti débẹ̀ èmi ó sọ fún wọn pé kán máa lọ tó bá dọjọ́ mi á padà wá bá wọn sórí eléyìí tí bá ti padà dé ibi tèmi náà bá mọ̀ ń yà síbẹ̀. ọ̀dà gbà yìí ikú tí ń pojú gba ẹni òwe ló máa ń pa fún ni. lóòótọ́ ikú tó pojú gbà ni òwe nípa ìwọ sí ẹ̀sìn fọ̀rọ̀ kúlẹ̀ ikú ò nípa ìgbàlagbà kó má ṣe lójú fìrí. ó ti ń ṣe bí lójú fìrí. ní sùúrù kò sí nǹkan kan tí ó sì ọ. má wò mí ràn. níwọ̀n ìgbà tí ìyá mi ti sáré jáde táwọn náà ti na sẹ́ta ìwọ jẹ́ kèmí tètè lọ tí n bá ti padà dé ibi tábà tún rìn sí. níwọ̀n ìgbà tí ìyá mi ti sáré jáde èmi náà tí n bá ti padà dé ìmọ̀ ibi tí ń yà sí ń bọ̀. ọdẹ gbà mí. ìyá mi ò sọ̀rọ̀ ìyá ẹ má dé sùn lókun. Yami asake o, yami abẹbi ẹ má jẹjù sọmi olùbí. Ìyàmí ọmọge rọgbọdọ àdáná sí. a sì fún ìtọ́jú. àwa nù ú. Elédùà ó fún wa tọ́jú. kódà ní ṣẹ́jú wa báyìí lára rẹ̀ ó yá tí ò sí nǹkan tí yóò ṣe kódà olóòdì kejì mo ti ń bọ̀ yìí àgbótán ni wàá gbé fún náà mo wá gbé fún un lé. ẹ ṣeun ẹ ṣeun. àmọ́ ibi tó ti kóró eléyìí ní ìmọ̀ o. ẹ̀gbọ́n mi màámi sì fẹ́ rí yín o àmọ́ ọ̀rọ̀ tó fẹ́ bá yín sọ ẹ jẹ́ bí yín díẹ̀ nú ẹ̀. ó dà mọ́ ń bọ̀. níbi tí ìyá mi lọ lánàá wọ́n jẹ́ ó yé wa pé ẹ̀gbọ́n mi bí wọ́n jèso ọmọbìnrin kan ẹ sì mọ̀ pé ẹ̀yin àtẹ̀gbọ́n mi nìkan lẹ́jọ́ ń rìn inú ìlú àmẹ́yìn kankan mọ́ wọn ẹ̀yin méjèèjì náà lẹ́jọ́ rìn. tó bá jẹ́ tìyún nínú ìlú yìí o kò sí ọ̀rẹ́ méjì tó súnmọ́ra bí ò sí tèmi àti Dẹ́kúnlé èmi kan òun kan ni nínú ìlú yìí. àwa ní ká bí yín. sórí tó bá jẹ́ tèso òun ń gbùrùgbùrùgbùrùgbùrùgbùrù tó bá ń gbọ́ àpáta pààrà Dẹ́kúnlé ní jẹ́bẹ̀. ní ìwọ̀n ẹ̀gbọ́n mi. Dẹ́kúnlé ń jèso ní tèsùn Dẹ́kúnlé ń jèso àmọ́ tèso tó wá jẹ gbẹ̀yìn ó lè mi ò mọ̀ ká sì níbi tó ti lè sọ̀rọ̀ báyìí ṣebéyàn abilérè ká mọ irú èso tó jẹ kẹ́yìn. mo ń bọ̀ ọ́ ṣé kìí ṣe ti Bímpé irọ́ tí mo rẹ́ni kejìlá irọ́ kìí ṣe mo rẹ́ni kejì. àmọ́ Dẹ́kúnlé ń jèso ìgbà tá a lọ sétí odò gan-an ìwọ má ṣe yọnu. àmọ́ èmi náà bí bá ṣe ń jáde lọ báyìí yín tún lọ ṣèwádìí dáadáa yín ṣèwádìí irú èso tó jẹun yín mọ̀ kódà ìwọ gan tó jábùrú rẹ̀ tí ìbá ti kó jábùrú rẹ̀ ìbá ti jèso rẹ̀. ẹ dọ́pọ̀ bá wa wá nǹkan ṣe sí o. Yami asake o, yami abẹbi ẹ má jẹjù sọmi olùbí. ìyá rẹ̀ ń kọ́. bí ó ṣe dáa náà náà bá lọ. ẹ mọ́kàn yín balẹ̀ èyí tó lágbára ju èyí mo ti ṣe ló jẹ́ kí wọ́n gbé wá sọ́dọ̀ mi mò ń bọ̀. ẹ̀gbọ́n mi ẹ pẹ̀lẹ́ bó wọ́n ní ti ń ṣe yín báyìí. bàbá tí láwọn ti ṣe ilé tó dùn báyìí lọ yóò rọ̀ ní sẹ́gbọ́ ẹ pẹ̀lẹ́. kógókógó ńlá gbóhùn agogo dùgbẹ̀dùgbẹ̀ là gbóhùn akérèfé gbélégédé bá tan náà rí na. láhàn mi òun ni bàtà ké ló tù fẹ́. bí a bá fẹ́ mọ lójú aríran bá a bá famọ lẹ́sẹ̀ arìn àwòfin ti kàró ọyẹ là. àwọ̀ gbẹ̀mí má ṣe o
tóró ló forí jálé agbọ́n ó sì di dandan ká gbọ́ ta. ẹ̀yin ìyá mi ẹ ṣàánú ẹ jẹ́ kí n ríṣẹ́ ìṣe wọ́n mọ̀ pé mo lè ṣe ló jẹ́ kí wọ́n gbé wá ẹ̀yin náà la sì gbẹ́kẹ̀lé ìbírẹ́ àwo olùgbẹ́bẹ̀ o àwo olùgbẹ́bẹ̀ bàbá bẹ̀ ni àgbẹ̀bẹ̀. má fẹ́ bùrẹ́ lọ mi n ò ní jẹ́ tó o bá fọlọ́ bẹ̀ ni n ò ní gbọ́ bó o fẹ́ lẹ́dùnmáre bẹ̀ ni n ò ní gbà. tó bá ti rí bó ṣe rí yìí mo bọ́pá mo bọ́ṣẹ́ o. àti gbani sábìrì tilẹ̀kùn tiẹ̀ mo bọ́pá mo bọ́ṣẹ́ o. yóò ṣe dáa náà ní ọba lọ. ìyá rẹ̀ ńkọ́. bàbá bí ó ṣe dáa náà náà bá lọ. láti ìgbà tó ti sọ fún mi pé ó lọ kò tí ì dé. wọn ò tí ì dé bàbá bí ó ṣe dáa. ọ̀dà tó bá ti dé báyìí ní ìsìn ẹ gbé kẹ máa gbé lọ sílé. ṣe gbọ́ yín máa wá fún lágbo nínú ilé máa wá tọ́jú ẹ̀ ń bẹ̀. ṣe ti gbọ́ tó bá ti dé ẹ gbé o. bàbá ẹ dúró bàbá yìí náà lẹ́lẹ́ ti ṣe ilé tójú báwọn lọ bàbá. ìyá mi ọmọge ọ̀gbọ̀dọ̀ tá a dáná sun tó kọ̀ tí ò dérú o. àṣebárẹ́ má ṣe bájà ẹyẹ ńlá ẹyẹ bàgẹ́bàgẹ́. lómi ọlọ́ gbọ́dọ̀ lómi ọbọ̀ gbọ́dọ̀ lómi ìṣàwọ̀ gbọ́dọ̀ lómi ọbọ̀ gbọ́dọ̀ lómi ọlọ́ gbọ́dọ̀ lómi ọbọ̀ gbọ́dọ̀ lómi ìṣàwọ̀ lóde gbọ́dọ̀ lómi ọbọ̀ gbọ́dọ̀ lómi ìṣàwọ̀ lóde gbọ́dọ̀ lómi ọbọ̀ gbọ́dọ̀ lómi àwọ̀ ayé gbọ́dọ̀ lómi àwọn ìyá kì í mú omi ìka gbọ́dọ̀ lómi àbọ̀ ọ̀gá ní ta gbogbo lẹ́nu wá wá pàrọ̀ sí ẹni mẹ́ta sùn kàkẹ́rẹ́ lára òun ló ní fáfọ́lọ́gbò dúdú èsè ìṣọ̀jà wọn lọ wọn ní kò dé onírànlọ́wọ́ ó làwọn ọmọ kì í lójú ọwọ́ ọmọ ẹsẹ̀ kì í lójú ẹsẹ̀ àwọn àdá wà lóko àlè wọn pẹ̀lú báre gbọ́dọ̀ lórí ìyá àwádọ́dọ́gbò dúdú èsè gbọ̀dọ̀ la máa lọ gbọ̀dọ̀ la máa pọ̀ ẹ mọ̀ fún pàdé òní o ẹ̀yin ọmọ ẹlẹ́yẹ. ó yèyé. ẹyẹ wúrà ó yèyé ọlọ́bẹ. èyí o ọkùnrin rẹ̀ ké sí. àkúpàdé òní òkú àkúpàdé òní òkú. yèyé o mo gbọ́ iṣẹ́ yín láti dé ṣé kò sí. kọ́ má bàa sí náà ni ìránṣẹ́ kan lọ́kànlá látọ̀dọ̀ ọ̀rẹ́ mi ìlú òkè. pé kí ni. ó pé ẹnìkan jí èso ẹlẹ́yẹ. wọ́n ní àwọn sì ti wo gbogbo inú àlọ́ àwọn fáwọn òròyìn tó jèso kan bẹ̀. fáwọn tún gbéra àwọn lọ ní òbí kejì àwọn ọmọ rẹ̀ yàn tó jèso. ìdílé yìí tó fi wá ránṣẹ́ pé kí n wá tẹ àwọn èèyàn mi nínú yìí kó má jẹ́ pé nínú agbègbè mi náà ní kàbá òun ṣẹlẹ̀ mo sì wá rí pé awòràwọ̀ ni ọ́. yèyé o awòràwọ̀ ni mí ẹ lè bí mí ẹyẹ di wúrà ní kẹ́ ẹ bí. ẹyẹ di wúrà. ó yèyé jẹ́ ọ̀rọ̀ èso májèkú ò ló ṣe jẹ́. bẹ́ẹ̀ ni yèyé èso èmi ẹyẹ di wúrà òun ládékúnlé fi tipátipá jẹ o. ó yèyé. awòràwọ̀. yèyé o. àlejò wa tuntun rè. mo wò rẹ. kó tó di wípé a sì sọ lójú egbò ọwọ́ àwọ̀ àti wáyé rẹ̀. bá a ṣe máa ń ṣe é. ìbà ó ìbà máa fẹ́ mọ lójú àríyàn. yèyé ohun tí mo wò ń bí lágbára o. ìyá ohun tí ọmọ yìí bá wá sí ilé ayé ọkùnrin kọkùnrin èyí tó bá máa gun orí àyà ẹ̀ tó bá máa já òdòdó ẹ̀ òun ló gbọ́dọ̀ fẹ́ o tí ò bá ti fẹ́ ọjọ́ mọ́kànlélógún ló máa lò lórí ẹ̀pẹ̀ o ìyẹn òun fúnra rẹ̀ sí ìgbà tó bá ṣe nǹkan yẹn. ìyá ẹ wí fún ṣé ó lè ṣe é ọkùnrin yẹn ló gbọ́dọ̀ wọ̀ lákàtà rẹ̀ ó gbọ́dọ̀ kúrò ńbẹ̀ tó bá ti kúrò ńbẹ̀ ọjọ́ mọ́kànlélógún ló máa lò tó máa fi jáde láyé. ẹyẹ di wúrà. ó yèyé
ìjọ ti tẹ́tí rẹ̀ kọ́ gbọ́ bá wọn. ọkùnrin tó bá mọ̀ wípé yóò gbé e sínú ilé iná lọ gbọ́dọ̀ gbéra rẹ̀ lẹ̀ fún o ọkùnrin kọkùnrin kan bọ́ bá jèso rẹ̀ tí ò gbé ọkà nù ilé lẹ́yìn ọjọ́ 21 náà lọ jáde láyé o ìjọ gbọ́ mi. mo gbọ́ yèyé. ọ wá ní ṣìṣe o. àṣẹ. o ní sílẹ̀ tẹ́ o. àṣẹ. kó o gbára rẹ ró kó o sì yájú rẹ lẹ̀ fún ọkùnrin tí ó bá ní o. kìlọ̀ rẹ ojú bá ń lọ. ẹ ṣé oyèyè mo dúpẹ́ o ẹ ṣé oyèyè. awòràwọ̀ èyí sì bí rẹ̀. yèyé sí ojú rẹ̀. gbogbo báyìí làwọn fadi tí o ká wí fún ni kó tó dání àgbà ìjàkadì. ẹyẹ di wúrà àìwọ náà ti dẹgbẹ́ àgbà lónìí o ọ ti wà nínú ẹgbẹ́ akọ̀ọ̀yà. ẹgbẹ́ yóò ní tú o. níbo la ti kó. ẹyẹ di wúrà. ó yèyé. yíyún ni wípé ìwọ ló di ọmọ ọ̀rẹ́ mi mọ́lẹ̀ tó fa ìtọ́jú. bẹ́ẹ̀ ni yèyé èmi ni. ọ wá tún kalẹ̀ ni o. yèyé lè túlẹ̀ o. ẹran ọ̀run ni ọ tún kalẹ̀ ni o. yèyé ilé túlẹ̀ o. nítorí pé Adékúnlé ti forí jálé agbọ́n dẹ̀dẹ̀ sì ní ká gbọ́ ta. ẹ̀gbin bù èmi ni mò ń bọ́ sọ̀rọ̀ tó dìde tó nà ló máa ń lórí. àyà máa pọ̀ ọ́ o ọ túlẹ̀ ni o wọ́n ti bẹ̀rẹ̀ ìwọ̀ fún ọ. yèyé mọ̀ jẹ́. ilé túlẹ̀. yèyé ìyá yìí lè fà á ẹ̀yin láfa yìí gbà. eléyìí ayé lásán bẹ́ẹ̀ mi ni mo kọ́ ọ nífà bẹ́ẹ̀ mi ni mo fún un lẹ́yẹ mélòó wà lẹ́yẹ kí n fún ìsàkọ́ ọ̀pẹ́ rẹ̀ lásán tí èyí ìwó tíyẹ rẹ̀ èyí ìdàgbà èyí tí ìfún lẹ́yẹ náà ní ìwé rẹ̀ ọlọ́bẹ̀ àtùmọ̀ríra náà. ìyá mi ò sọ̀rọ̀. Àjàní ọ̀rẹ́ mi eléyìn ẹja bóò ni. Àdìó. èmi rè é Àdìó lórí odé. ó mọ̀ tó jọ mẹ́ta. ìjọ kan pẹ̀lú. ìrìn ọlọ́dọ̀ ya Sàámú ẹlẹ́wọ̀n. ọ̀ lè rí mi. kódà rírí tó rí mi lálẹ́ mú ni wọ́n á sámẹ̀bọ̀ kan fún ọ ni. ọjà wọlé. eléyìí sọ̀rọ̀ lé. kò sáyà mi lé ògiri létí. ẹni tó máa ń kọjá lè máa gbọ́ nǹkan tá à ń sọ. tó gidi bá létí kó yá láti. torí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí kí gbogbo ará àdúgbò lè gbọ́ mi yé wa. ó le tó bá òun. ó le jù bẹ́ẹ̀ lọ. àwọn sá wò. so ma Adékúnlé. Dékúnlé mo rò pé mo mọ̀. ọ̀rẹ́ mi ò níyì inú mọ́. Dékúnlé tó gba Adédiwúrà lọ́wọ́ rẹ̀. tó gba Adédiwúrà lọ́wọ́ rẹ̀. èmi mo ti fi yún jìn. ọ fi jìn. olówó gbàyàwó ọ̀lẹ́ni. ẹlẹ́lẹ́yà ni ó. ìwọ ló fi jìn Elédùmarè ò fi jìn kódà àwọn ìyá mi pàkẹ́ àlàkẹ́ wọn àdáríjẹ wọn tó gbà kó lórí. wọ́n sànńdì. ó ti sàgbákò. Elédùà o. kódà ó ti sàdánù bí mo ṣe sọ yìí. mo sọ náà fúlẹ́ńgẹ́ arákùnrin ń pọ̀. ọmọ àṣàkẹ́ aya mi. aya tó sọ fún mi. tí mo ti ń sàkẹ́ tí mo ti ń rè láti kékeré pẹ̀lú ọwọ́ ọ̀tún. apá òsì ló fi gbà lọ. Elédùà mọ̀ ìjọ mi nù. nígbà tí mo lọ láàárọ̀ òní tí mo kọjá níwájú ìta Adékúnlé bíkùn rẹ̀ ṣe bembe tó ṣe bembe lélẹ̀. láì ṣe polóyún. ẹyẹ 17 ní dónékun Adékúnlé. ìkájẹ híhun lápá ọ̀tún. ọ sì ń gbọ́. ṣé tí mi àdì ni. Elédùà ọmọ ṣe ń wo orí ìyá mi. Elédùà kí lọ tí gbọ́. ìkànṣe mẹ́ọ̀ olóògbé àwọn àgbà ló lápòsì. mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ orí mi o orí ìyá mi ò mọ̀ padà lẹ́yìn mi bóyá mi ni nǹkan tó ṣẹlẹ̀ sí ìbá ṣẹlẹ̀ sí. wo ó ti ṣàgbákò ó ti yọ gugu rẹ ti sigi ìgò ti gun galadi. gbére sokoto gbére ẹyin ló lọ kó máa lọ òní bọ́m̀bẹ̀. àṣebàrẹ̀ mọ̀ ṣe bàjá ẹyẹ ńlá ẹyẹ bàgẹ́bàgẹ́. àjíhùn ọ̀rọ̀ yìí mọ̀ ṣáàjìn. àárọ̀ ni màjà sóògùn. ní bínú kí ó sọ wáàgì o wọ́n lọ́rọ̀ tó bá gba àárọ̀. ẹnìkan kì í sọ lójú ọ̀sán. àrífín kékeré pínísì kan báyìí ló fẹ́ tẹ̀lé o. làbárè. mébí ọwọ́ ara mi mo mọ ọmọ kékeré pínísì kan wọnú ẹgbẹ́ àgbà náà tó wàá fẹ́ máa rí mi fín
arọ ni torí ọmọ yìí náà wà bá ọ n ò fẹ́ fọwọ́ ara mi pa torí tí mo fi ọwọ́ ara mi mú wá ni ìdí rẹ̀ yìí tí mo ṣe wá bá ọ wípé mo fẹ́ jẹ́ o bá mi rán àbẹ̀wò sí bẹ́ẹ̀. ẹni bá sì sọ pé kí là á ṣe náà là á ṣe hàn kí là á máa ṣe é hàn àjíhùn ọ sì mọ̀ mí lánàá kó tó dòní. bẹ́ẹ̀ni. èmi tí mo fi gbogbo inú ilé kó oògùn jọ tí mo kó sọ́dẹ̀dẹ̀ tí ọ̀dẹ̀dẹ̀ gbé hìn. ọ̀kàrí. ha sọ wá rí eléyìí tó wí inú mú mi rántí ifá kan tí bàbá mi kọ́ mi ńgbà tí mo wà ní kékeré ojú àdálà máa tẹ̀ ẹ́ sí ẹ̀ tá a bá sáfà ìlú àjíhùn onítọ̀hún ti lọ yóò gbèkúrú jẹ lọ́wọ́ ẹ bọ́ra. iyún gan mo fẹ́. ìtọ́ ọ̀fẹ́ nu. ntí mo fẹ́ nu. ìtọ́ ọ̀fẹ́ nu. bẹ́ẹ̀ni. ó mọ̀ kan rúru ń wù ú. ẹyin arọ ni. iyún ni mo fẹ́ o. irú àbìlú gan náà ni mo wá. kọ́ ọba lè mọ̀ wípé ẹni bá ju ni lọ. ó lè ju ni nù. bẹ́ẹ̀ni ẹyin arọ ni. ìwọ náà wo ọmọ èké pínísì kan tí mo fọwọ́ ara mi mú. ẹyẹ mélòó mo wá fún ẹyẹ méje péré máa. péré méje. méje péré yìí náà ni o bọ́bá wa jogún àtẹ̀yọ kan mo fún. ilé yìí ó bà mí dé. yóò pé márùn láàrin ìlú yóò lè kúrò lórí àpèrè pọ́n fẹ́ jòkó lé lórí. àmọ́ ẹni bá ju ni lọ. ó lè ju ni. ó lè ju ni. arọ ni mo fẹ́ fi hàn. àjíhùn ó dàjọ lọ. ó dàjọ. torí pé ẹran wà lẹ́nu jẹ́. bẹ́ẹ̀ni. ìdènà báyìí là á pè jí. bẹ́ẹ̀. bí ènìyàn bá pọ̀ tó lóun ò ní rúbọ obì á sì bí dànù. bẹ́ẹ̀ni. ilé ìjẹ lọ. tẹfẹtẹfẹ. amaria. ó dà ojú bá yẹjú. kó wọn mọ yẹ. Yami asa kẹ́ o. àwọn kan kì í lọ ilé awo. Yami abẹ yẹ má jẹ nù sọ́kì òní. Ìyá mi ọmọ gèrò gbọdọ̀ tá a dáná sun tó kọjú òdèrú o. agbẹ́migbẹ́ ṣetán tó fẹ́ wọlé ẹja àgbà ṣetán tó fẹ́ wọlé àparò. àgáràdì mi ṣetán tó fẹ́ falẹ̀kùn ya gbẹrẹgẹdẹ bí aṣọ. ẹ là rọ̀ wá ifá kò rọ̀ wá o ìgbèrè òkun ló bá wà ní kò rọ̀ wá ìgbèrè ọ̀sà ló bá wà kò rọ̀ wá ibùjókòó àwọn ẹlẹ́jọ́ ló bá wà kò rọ̀ wá kò sáré tètè wá jẹ́ mi ní hò ó. wọ́n ní torí kíni mo ní ti torí ẹyẹ di wúrà ni o. eruku làlà iná má fẹ̀fẹ̀ èdìdí àhóyáyá òtóbìnrin fẹ̀tẹ̀ pàpàrà ọmọràn ata ẹ̀fẹ̀ àwọn àwò níbikíbi tó bá wà lónìí kábìlù yóò kàn ọ́ lá o. ariwo ti sọ lé wọn bẹ́ẹ̀ ni. ta ní perí mi láàjì bó nílẹ̀kùn bá kápọ̀ ó ní ìkéré aṣíkiri. àrò ni ìwọ ni ó dáa tó bá wá rí bẹ́ẹ̀ ká ò gbẹ́sí balùwẹ̀ ò gbẹ́fọ̀n kèrèǹgbè ò bẹ̀rẹ̀ olúkèrèǹgbè ìgbà ògbẹ́dọ̀ lúgbà oko ìtàkùn méjì gbọ́dọ̀ bára wọn jiyàn lórí ìtì tó bá wá rí bẹ́ẹ̀ lẹ́bọ̀ pẹlẹ́bọ̀ àti palásà ìwà rọ̀ ni ńgbà. èèwọ̀ gómẹ̀ ó tó èmi bẹ́ẹ̀ bá mọ̀ mí ni ẹni dán mi wo nítorí pé òpònú ẹ̀dáwò mi ó yín mú alákọ̀ọ́rírí mi ó fi mí gún gẹ́gẹ́ ọrùn gẹ̀gẹ̀ kì í ṣẹgbẹ́ gògóńgò bàbá ni bàbá ń jẹ́ fọmọ lọ́jọ́ kọjọ́ bẹ́ẹ̀ padà ìyẹn mọ̀ burú o iṣẹ́ kúlàjí ń rán mi pé kí n lọ rè é jẹ́ ó dorí ọ̀tá mi ó dorí àwọn tí ń perí mi níbi gbogbo ẹni bá ti sọ pé kí n lọ kí n má dé ìní bẹ́ńtàn láyé mi. ẹ̀gbọ́n mi pẹ̀lẹ́ Elédùmarè ó fún yín lálàáfíà àmọ́ òun náà rí báyìí tí màá fi gbogbo èèyàn sọ fún yín tẹ́ẹ̀nì gbọ́
a ti sọ fún yín ẹ gbọ́ ẹ̀gbọ́n mi lórí ọ̀rọ̀ yìí báyìí látàrí gbogbo ìwà burúkú tẹ̀ ń wù lórí ọ̀rọ̀ yìí òun níyàwó yín ṣe fi yín lẹ̀ gbogbo yóò ti sọ fún yín ẹ gbọ́. wọ́n ti ilé mi lórí bẹ́ẹ̀. ìwílé yín lórí ẹ̀gbọ́n mi ò tọrọ òní ká má sọ òun nìyẹn ṣebí tára ilé ẹni bá ń jẹ kòkòrò mọ́bì òru hẹ́rẹ́ rẹ̀ òní jẹ́ àsìmí lóru ẹ̀gbọ́n mi ẹ̀rọ ẹ̀gbọ́n mi bàbá ẹ dákun díẹ̀ ẹ ti ń sẹ̀rù bá mi ẹ ti fẹ́ máa sẹ̀rù bá mi díẹ̀ sẹ̀gbọ́n díẹ̀ lẹ́dùnmọ̀ rẹ̀ fún yín lálàáfíà díẹ̀. ẹ̀gbọ́n mi díẹ̀ ẹ dákun ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi ṣe bàdà ẹ̀gbọ́n mi gbogbo ará àdúgbò ẹ̀gbọ́n mi ẹ dákun ẹ dìde ẹ dákun gbogbo ará àdúgbò ẹ mọ̀ gbà mí ẹ̀gbọ́n mi ẹ dákun ẹ dìde ṣe bá mi sí ẹni ẹ dákun ẹ̀gbọ́n mi tani kí n pè ẹ̀gbọ́n mi ẹ dákun tẹ́ bá ṣàwàdà ẹ dìde ẹ wojú mi ẹ̀gbọ́n mi. Yami asake o, yami abẹbi ẹ má jẹjú sọmi olubi. Tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀. Nítorí tó fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òfin, wọ́n ti gbé kalẹ̀ lórí àwọn ìṣòro. Àlàáfíà o. Àlàáfíà tó ń tó ń bọ̀ wá láti bó o. Láti abà kan níwájú ń bẹ̀rẹ̀. Ṣé kò sí? Kò sí mà, mo fẹ́ rí yín fún ìpamọ́. Ẹ wá jókòó. Mọ́mì, mo fẹ́ rí yín fún ìṣòro kékeré kan tí mo ní ni. Ọlọ́run ló máa ń bá wa tọ́ ṣòro tó jẹ́ kan. Ìyá kan wà nítòsí ọ̀dọ̀ wa tí mo mú gẹ́gẹ́ bí ìyá. Ìyá yìí ló wá mú mi wọnú ẹgbẹ́ àjẹ́. Ẹgbẹ́ àjẹ́? Bẹ́ẹ̀ ni. Inú ẹgbẹ́ àjẹ́ gan-an ni mo ti wá níṣòro tí wọ́n ti pawọ́pọ̀ láti fẹ́ pa mí. Ìdí nìyí tó jẹ́ kí n sátọ̀ yìí wá. Nígbà tí ẹ ti gbàgbọ́ pé Ọlọ́run lè gbà yín, á dẹ̀ gbà yín lágbàtàn. Ẹ kúnlẹ̀ jẹ́ ká gbàdúrà. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, atóbájayé Ọlọ́run. Ìyá mi ò sọ̀rọ̀ nga ẹ má Jésù lọ. Ayọ̀ríkà báyìí lórúkọ tá a pa. Ayọ̀ríkà lórúkọ tá a pààrọ̀. Ayáyọ̀ lórúkọ tá a pọ̀ sán. Akúrí mẹ́fà. Àjíhún. Àì tẹ́mọ̀dá kú ni àdúgbò ló ṣe ajé. Ó jọ bẹ́ẹ̀ náà. Nígbà mo pè ọ́ tó tètè dáhùn. Olùkọ́ dalẹ̀ ni wọ́n. Èmi. Bẹ́ẹ̀ni, ọ̀dàlẹ̀ ni ọ́. Ṣé iṣẹ́ tí mo bẹ̀ ọ́ ló jẹ́ ni? Ṣé mo pé kó rèé pọmọ ọ̀rẹ́ mi ni? Àjíhún, ẹni ibi ni ọ́. Ìkà ni ọ́. Obìkóbì nínú àbìdún ni ọ́ pẹ̀lú. Bí ò bá wá rí bẹ́ẹ̀ ni, ìwọ rán mi ní sí ọmọ orogún tí ò mọṣẹ́kọ̀ tó torí bomi gbóná. À ń bò olódò ọmọ orogún. Àjíhún, iṣẹ́ ikú lọ rán mi. Bíi ti bó. Bí a ṣe bí nínú wá gbọ́ ẹ̀tọ́ ní nsafásí bí mo ṣe bí ifá orí àdálù báyìí ìdápadà tí ó dá padà báyìí ọ̀dọ̀ mi ló dá padà sí. Tí ẹ bá jẹ́ wípé mo pé lọ́mọkùnrin oògùn tó oògùn ọba gbọ́ wípé ní ewúrẹ́ ti sùn lọ́dẹ̀dẹ̀ mi. Dákẹ́ inú rẹ̀ àrọ̀ rẹ̀. Dákẹ́ inú rẹ̀ oje. Ṣé n tó wí fún mi nù? Bébí n tó wí fún mi kọ́. Ọ wí fún mi pé iṣẹ́ orí àdá tí bàbá rẹ̀ fi lé ọ lọ́wọ́. Pé kò sí bóńtọ̀ ń ṣe lè lágbára tó yọ balẹ̀ náà bó ló ṣe ajé. Àjíhún àsọdùn ọ̀rọ̀ ni. Ìdí tó fi jẹ́ àsọdùn ọ̀rọ̀ ni pé ẹni mọ̀ yìí kò mọ̀ yìí ọ̀nà tí bàbá tiẹ̀ gbà tó fi ró lágbára nígbà tó wà léwe ń wò mọ́. Bẹ́ẹ̀ ni. Ẹyin náà ò burú wọ́n bá wá níbẹ̀ bọ́ bá kàn tó bá lóòlé ránṣẹ́ èmi fúnra ara mi ọ̀ wà lè lọ n ò fẹ́ fọwọ́ ara mi pa tẹ́lẹ̀
àmọ́ nísìn wọ́n rè fọwọ́ ara mi gbẹ̀mí rẹ̀ ojú ọ̀wà tí. àdéhùn ọ̀sísẹ́ mẹ́dọ̀ ọ̀sísẹ́ mẹ́dọ̀ ewu ń bẹ lóko ló ń gẹ́ o ló ń gẹ́ gan sí ní bàbá ewu ni bọ́ ọ bá ti lọ tọ́ ọ bá ti dé tọ́ ọ bá ń sunkún kiri ẹ̀kú lé mi n ó dà ọmọ ẹ bọra n ó sì fi ọjọ́ ogun la. wá gbọ́ mi bí mo bá wá lọ bí mo yọ̀ bá ti dé má gbà mí lẹ̀ sọ ti gbọ́ wọ́n rè ṣiṣẹ́ fúnra rẹ̀ àdéhùn èmi àrọ̀ ni màjà sóògùn lóògùn ọ̀fẹ́ ọkùnrin ogun àdéhùn mo yá ọ létí inú ni bọ́ ọ bá lọ tọ́ ọ bá dé tọ́ ọ bá wá ń padà sunkún lẹ́kùn lé mi padà dọ́ máwọn ẹbọra tí wọ́n fi jó oògùn làyà ni ìwọ lọ ń tiẹ̀ nù. ọmọbìnrin mọ̀ lágídí o. wọlé ẹ lọlọgùn. ṣàrùn bá òun. olórí. ṣẹ́pọ̀ ìmọ̀ mi sólórí rẹ̀ mo jẹ́ ọ̀rí kọ́ dalẹ̀ níwọ̀ ẹni bá sì ti dalẹ̀ ìmọ̀ ń balẹ̀ lọ bẹ́ẹ̀ ni àwárí ọ nípàdé. èmi ò lè wá pàdé yín mọ́ o torí èmi ti dẹni ọ̀tún. báyìí pẹ̀lú rẹ mọ́ kí ló ń pè lẹ́ni ọ̀tún. wo lẹ́kọ̀ọ́ wòkè òní ìlọra yé mọ́ o. ìmú ìmúná tó bá ní amúlàmú ó já gbà bẹ́ẹ̀. lórí ibú ìwọ́ dẹni ọ̀tún ẹlẹ́yà bọ́ bá dọ̀rùn ọ́ lọ máa dágbé yìí. Jésù olùọlọ́run bá mi dúró tọmọ rẹ bá mi gbàdúrà tọmọ rẹ bá mi wọ ọmọ rẹ bá mi dúró tọmọ rẹ. wá ǹlẹ́ o aláṣọ funfun aláṣọ àlà tẹ̀lé wa láṣọ òfin. ọ má fẹ́ rí gbẹ́rù tí o ṣe tiẹ̀. ẹrù wo ni òfin ṣe tìyẹ tó fẹ́ forí gbé. n ò pè ọ́ ọmọ mi mo bá wí. ta lọmọ mẹ́bọ́ ọmọ ẹgbẹ́ mi rè. eléyìí wàá ṣe ọmọ ẹgbẹ́ mo ti dọmọ ìmọ́lẹ̀. bẹ́ẹ̀ ni ọlọ́run alààyè ti gba ilé sílẹ̀ kò sí nǹkan tó lè fẹ́ lè ṣe mọ́. panu ẹ mọ wọn ní panu mọ àbò kì í bá bò wíjọ panu bá àbàfẹ kì í bá fẹfẹ sọ̀rọ̀ kó gbèsè ìgbàjì òkú kì í bó kó. gbẹdú sáà jẹrẹ ta ni ìwọ níwájú ọlọ́run alààyè níwájú ọba tó dá gbogbo tí ò sẹ́ni tó dáa ta ni ìwọ yìí. ìhun èmi náà. bẹ́ẹ̀ ni wọ́n ní títì tí báyìí lórí ọgbọ́n bìrìpẹ́ lomi ọkọ̀ dà dídà lomi ọkọ̀ dà omi ọkọ̀ kì í gbẹ dífá fún àrùn mi là á tẹ̀wọ̀rọ̀ lọ́jọ́ tí bàbá rò. gbẹdú ẹ sáà jẹrẹ olúwa nílé àti ẹkún rẹ̀ ayé àti gbogbo ìdá tó tẹ̀dọ̀ sínú rẹ̀ nítorí pé ó gbé ta lórí àwọn ṣan omi ó ní tani yóò borí òkè olúwa lọ àtàlódò síbi mímọ́ rẹ̀ ó ní ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà fífẹ́ ní òkùnkùn ní ẹgbẹ́ tó lè ṣe wà títa ni. ọ̀sẹ̀ rẹ báyìí lómi ẹlẹ́yẹ gbẹdúgbẹdú lómi òṣàwùjẹ dífá fún òṣà aláṣẹ rẹ mọ̀gbọ̀ lọ́jọ́ tó fún mi rìn lẹ́tọ̀ọ́ lè pàmò àyà mi ẹlẹ́yẹ wọ́n ní àgbàgbà làwọlé rárá àgbàyàgìrì láwọn wọn lọ́dẹ ẹ̀fẹ̀ ọkùnrin yàgìrì lọ́dẹ lókè wọ́n ní ọ̀fìbọ́rí orípa wọ́n ní àbúlé ìlẹ́lu wọ́n ní abọ́lúbàbọ̀ ti bọ̀ bàbá ẹ̀gbọ́n ní bàbá òun lẹ́gùn kúrò lórí yàrá lọ́sọ̀ọ́jà ọ̀yà àgbàdẹ. lórí ẹ̀sán òun ò ní ranù ó jẹ́ lọ bá aṣọ ọ̀fọ̀ dẹ̀ kó lọ́wọ́ aṣọ ìmọ́lẹ̀. ẹ̀yin ìyá mi bó ló ṣe já. wọ́n ní ranù olúwa lolùṣọ́àgùntàn eléyìí kò ní ṣaláìní torí pé kí ni ó ti mọ ọlọ́run ló ti gbọ́ ọlọ́run ní ọlọ́run kò sí nǹkan tí wọ́n lè fi ṣe mọ́. ẹ̀yin tó bá wá níbẹ̀ kàkà kílẹ̀ òkú ilẹ̀ ó wà ṣíá ẹ̀yin ìyá mi ẹ tọwọ́ lọ́rùn àlejò ń bọ̀. ọlọ́run ṣe wá tí kí n dúpẹ́ tó wà ní ọ̀fẹ́ tiẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ mo fi yìn fún ọ torí pé o ti jẹ́rìí ara rẹ̀ níbi ìgbà lórúkọ jésù bàbá mo lẹ́ ṣe ìwọ kì yóò kú bí kò fi ṣe yíyẹ olúwa lolùṣọ́àgùntàn rẹ ìwọ kì yóò ṣe aláìní ó mú ọdún bílẹ̀ pápá oko tútù ọtún ọkùnrin lára ọmọ lọ nípa ọ̀nà òdòdó nítorí orúkọ rẹ̀ bí wọ́n bá sílẹ̀ ń dání àforífojì òjijì ikú wọ́n kì yóò bẹ̀rù kankan torí olúwa rẹ̀ nípa mi ó yá dìde níbẹ̀ lórúkọ jésù ó yá dìde ní orúkọ jésù dìde ní orúkọ jésù lórúkọ jésù ló pa aláṣẹ mi ní kò dìde lọ ṣe ẹbí aláṣẹ pé iṣẹ́ mu nìyẹn ọba tó pọ̀ nípa àti agbára mo gbé ọ̀gá mo fi yàn àti ọpẹ́ fún ẹ onígbọ̀dọ̀ ọba tó di gbogbo ògo ní orúkọ ńlá ti jésù ni mo gbé ọ̀gá ní orúkọ ńlá ti jésù dìde. ọlọ́run tóbi ìgbàgbọ́ ẹni òun ló máa mú un lára dá tó bá ti nígbàgbọ́ nínú ọlọ́run alàgbà ó ní a máa rógun ó sì mọ́ kò yóò borí wa ó mú lè rí àtìmájẹ̀mú ṣàkóso. ìyá mi ò sọ̀rọ̀ ìyá ẹ má jẹ́ sùn lókun ìyá mi àṣà kẹ́ o ìyá mi àbẹ̀ ìyá má jẹ́ jù sọ́dọ̀ ìyá mi ọmọge ọ̀pọ̀lọ̀ náà ló pọ̀ jù lọ.
lórí ibu alálẹ́ ni ó máa dáná. Ẹgbẹ́ mi ò wò lé. Yami abẹ́bí ẹ má jẹ́ jù sọ́bì olùbí. Ìyá mi ọmọge ọ̀gbọ̀dọ̀ tá a dáná sun tó kọ̀ ju òdèrú o. Àṣebárẹ́ mọ̀ ṣe bájà ẹyẹ ńlá ẹyẹ bàgẹ̀bàgẹ̀. Yèyé mi ní mọ̀lẹ́ tó máa wù. Yèyé mi ní mọ̀lẹ́ tó mòrò tí gbé ní. Ẹ̀yin ayé mo wá o. Ìwúre yìí mo fẹ́ o. Láwo oríwo dìwo. Ọmọ yìí ti dé yeye ọmọ òní gbọ́kú ọmọ rẹ̀ kó mọ́ tàbí wèrè. Yami Àṣàkẹ́ o. Yami abẹ́bí ẹ má jẹ́ jù sọ́bì olùbí. Ìyá mi ọmọge ọ̀gbọ̀dọ̀ tá a dáná sun tó kọ̀ ju òdèrú o. Àṣebárẹ́ mọ̀ ṣe bájà ẹyẹ ńlá ẹyẹ